ǹlẹ́ o, bá jẹ́ àjọ fọ̀rọ̀ jómitóró. Ebi wọ́n ní bù fún mi kí n bù fún ẹ lákèrè ń ké lódò, ẹnìkan kì í gbọ́ tán. Ǹjẹ́ ẹni tí ò lè ṣe bí aláàrù lóyìnbó yóò há lè ṣe bí adégbọrọ̀ lọ́jọ́ ọba ni? Ó ṣe ni láàánú wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ìwòyí fẹ́ gbé kà láàárọ̀ kí gbogbo rẹ̀ sì lálẹ́ wò. Wọ́n ti gbàgbé wípé ohun tí ènìyàn ò bá ṣiṣẹ́ fún kì í pẹ́ lọ́wọ́ ẹni. Ẹ̀dá tí ò ṣági lọ́gbẹ́, tí ò tògùrọ̀ lọ́fà, tí ó wá dédé ọ̀pẹ tí ó gbẹ́nu sókè, bí inú wọn bá gbọ́ tó lẹ́nu wọn, a jẹ́ wípé èjì ló kán sí wọn lẹ́nu. Iṣẹ́ lògùn ìṣẹ́, iṣẹ́ ní gbéni dépò gíga, iṣẹ́ ní sọni dọlọ́là. Àmọ́ bí a bá ń ṣiṣẹ́ kí a máa ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù, nítorí wípé atọrọ ohun gbogbo lọ́wọ́ Ọlọ́run kì í kánjú. Àdúrà mi sì ni wípé a ò ní bó ṣì múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu o. Èmi ti yín tòótọ́, Dọlápọ̀ ọmọ Ògúnlànà. Ẹ ǹlẹ́ ń bẹ̀ yẹn o.